bẹ́ẹ̀ bá kíyèsí pé data yín tètè máa ń tán, ohun tẹ́ ẹ lè ṣe ni mo fẹ́ fi hàn yín nínú fídíò yìí kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe lè manage data yín. Mo ti ṣe àwọn fídíò kan tẹ́lẹ̀ tó sọ̀rọ̀ nípa bá a ṣe lè manage data lórí Facebook, Instagram àti WhatsApp. Àmọ́ nínú fídíò yìí mo fẹ́ kó gbogbo rẹ̀ papọ̀. Ká tó lè mọ bá a ṣe lè yanjú ìṣòro data wa tó tètè máa ń tán, ohun tó yẹ ká kọ́kọ́ mọ̀ ni wípé àwọn áàpù wo ló máa ń jẹ data lórí fóònù wa. Nínú ìwádìí tí mo ṣe, mo rí i pé àwọn social media app tá a ní lórí fóònù ló tètè máa ń jẹ data wa. Bí àpẹẹrẹ, tẹ́ ẹ bá wọ Facebook, tẹ́ ẹ bá ṣe wọ Facebook báyìí, ní fídíò máa fúnra rẹ̀ máa play láì ṣe pé ẹ tẹ play. Bákan náà lórí TikTok àti Instagram, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń rí lọ́dọ̀ yín ni, àfi tó bá yẹ pé ẹ ti set ẹ̀ nínú settings. Àmọ́ báwo la ṣe wá lè yanjú ìṣòro fídíò tó tètè máa ń fúnra rẹ̀ play? Torí pé tí fídíò bá fúnra rẹ̀ máa play, láti bẹ̀ ni data yín máa bẹ̀rẹ̀ sí ní tètè máa já. Báwo wá la ṣe lè yanjú ìṣòro fídíò tó máa fúnra rẹ̀ máa play láì ṣe pé a tẹ play? Tàbí báwo la ṣe lè yanjú ìṣòro data wa tó tètè máa ń tán nípasẹ̀ fídíò tó máa ń fúnra rẹ̀ play? Ẹ jẹ́ ká wo fídíò yìí ká wo bá a ṣe lè yanjú àwọn ìṣòro yìí. Torí náà, tẹ́ ẹ bá ti tẹ like, tẹ́ ẹ sì ti follow, ẹ jọ̀wọ́ ẹ ṣe bẹ́ẹ̀ báyìí. Torí tí fídíò yìí bá lọ, ẹ lè má tún rí mọ́ o. Ó yá, ẹ jẹ́ ká máa wò. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Facebook. Ẹ wọnú Facebook yín, kẹ́ ẹ fọwọ́ kan icon tó wà lókè yẹn, kẹ́ wá mú settings and privacy, ìyẹn icon yẹn. Lẹ́yìn tí ẹ bá ti wọnú settings and privacy, ẹ máa bọ̀ nísàlẹ̀, ẹ máa rí ibi tí media wà. Lẹ́yìn náà, ẹ fọwọ́ kan media. Kí ẹ wá tan never autoplay videos. Bákan náà, ẹ tan data saver. Bó tilẹ̀ jẹ́ pé video quality yín máa lò, àmọ́ síbẹ̀ ó sì máa save data yín. Ẹ jẹ́ ká bọ́ sórí app míì, ìyẹn app kejì, Instagram ni. Tẹ́ bá ti wọnú profile yín, ẹ fọwọ́ kan icon tó wà lọ́wọ́ òkè yẹn lẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ máa bọ̀ nísàlẹ̀, ìyẹn settings and activities. Lẹ́yìn náà, ẹ máa rí ibi tí wọ́n kọ data usage and media quality sí, kẹ́ ẹ wá mú data saver. Tẹ́ ẹ bá ṣe báyìí lórí Instagram, ìyẹn máa jẹ́ kí data yín túbọ̀ last. So a ti mú app méjì báyìí. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti tẹ like, ẹ sì follow tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀. App kẹta yẹn tó jẹ́ social media app ní TikTok tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ bá ti wọnú TikTok ni ẹ wọnú settings and privacy, kẹ́ ẹ wá máa bọ̀ nísàlẹ̀. Ẹ máa rí ibi kan tí wọ́n kọ data saver sí, kẹ́ ẹ mú data saver. App kẹta rèé, ìyẹn WhatsApp. Tẹ́ bá ti wọnú WhatsApp yẹn, fọwọ́ kan icon tó wà lọ́wọ́ òkè, kẹ́ ẹ wá mú settings. Ẹ wá sí storage and data. Tẹ́ ẹ bá ti mú storage and data, lọ́wọ́ ìsàlẹ̀ ẹ máa rí media auto download. Ẹ fọwọ́ kan when using mobile data. Tí tọ̀dọ̀ yín bá wà marked, ìyẹn photo, audio, video àti document, ẹ rí dájú pé àwọn mark gbogbo ẹ̀, kẹ́ ẹ wá tẹ OK. Lẹ́yìn tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, á jẹ́ kí data yín náà tún last sí. Ó ti di app kẹta tá a ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká wá wo app mìíràn, ìyẹn ni YouTube. Tẹ́ bá ti wọnú YouTube yín, ẹ máa bọ̀ ní settings. Tẹ́ bá ti mú settings, ẹ wá sísàlẹ̀, ẹ rí ibi kan tí wọ́n kọ data saving sí. Ẹ rí data saving mode, kẹ́ ẹ tán. Bó tilẹ̀ jẹ́ pé tẹ́ ẹ bá tan data saving mode, video quality yín lórí YouTube máa low àti àwọn fídíò tẹ́ ẹ bá download, àmọ́ síbẹ̀ ó máa reduce bí data yín ṣe ń tètè já. Ẹ jẹ́ kí n wá fi eléyìí ṣàfikún sí fẹ́yìn tẹ́ ẹ ń lo Android. Tẹ́ bá ti wọnú Google Play Store, ẹ fọwọ́ kan icon roboto tó wà lókè yẹn. Á gbé yín wá síbi, ẹ wá mú settings. Lẹ́yìn náà, kẹ́ ẹ fọwọ́ kan network preferences. Ẹ rí auto update app. Ẹ fi sí don't auto update app. Lẹ́yìn náà, ẹ tún fi sí don't auto play videos. Tẹ́ ẹ bá ṣe gbogbo àwọn nǹkan tí mo fi hàn yín nínú fídíò yìí, ó dájú pé data yín á túbọ̀ máa pẹ́ ju ti ìgbàkigbà rí lọ. Ìyẹn ò wá túmọ̀ sí pé data yín ò ní tán rárá o. Torí pé àwọn kan ò tiẹ̀ fẹ́ kí data wọn máa tán rárá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe o, data yín máa tán. Àmọ́ bá a ṣe lè manage rẹ̀ kó má ba tètè máa tán ni mo ṣàlàyé nínú fídíò yìí. Ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá gbádùn fídíò yìí, ẹ rí i dájú pé ẹ tẹ like, kẹ́ comment. Bákan náà kẹ́ share fídíò yìí fáwọn míì. Tẹ́ ẹ bá wá tí follow, ẹ ṣe bẹ́ẹ̀ báyìí. Ó dàbọ̀, ire o.